Academy, I'm coming on a doctor, national robot, whatever consumer, the consumer load is 081 36 38 2299. Ele náà ni oògùn Osole, Osole owó tó máa ṣiṣẹ́ kíákíá láàrin ọjọ́ méje tó bá lo Osole yìí, wà dúpẹ́ fọlọ́run. Osole yóò dẹ̀ ní repercussion, àmọ́ ẹ̀bẹ̀ tí máa bẹ̀ wá ni pé tá a bá ti lò tán tí a rí wípé ó ti mú owó wọlé, ẹ̀jẹ̀ ká ṣe sàárà, kò sí nǹkan kan níbẹ̀ ju pé ká kàn ṣe sàárà lọ. So kí ó lè bà máa gbéra dáadáa sí lára wa, torí tó bá ti jẹ́ nǹkan lówó ń gbà mí púpọ̀ bẹ́yẹn, pàápàá eléyìí tí mo fẹ́ sọ yìí, ó ní ìdí kẹ́ máa fi owó ṣe sàárà. O mo lo Osole yìí kò ṣiṣẹ́, kò sí nínú ọ̀rọ̀ ìnà. Kódà kó má ní túdé kankan lára tó bá lo Osole yìí, wà dúpẹ́ fọlọ́run. Bá mi wá odidi ejò, complete ejò èyíkéyìí, kò bá jẹ́ tútù, kò bá jẹ́ gbígbẹ, kó ṣáà ti pé kí nǹkan kan má yọ lára ejò yẹn. Bá mi wá ẹyọkan ẹ̀, bá mi wá ìsasùn tó lè jo iṣẹ́ yìí, kó bá mi fi ejò yẹn ló máa kọ́kọ́ gbé tẹ́lẹ̀. Mi sọ pé ejò ayé o, o lè ti pa. Ẹ̀jẹ̀ lè yọ lára ẹ̀, àmọ́ kí ejò yẹn má dín kó complete, kó má ti gbé orí, kó má ti gbé ìrù. Bá mi gbé sórí iná, bá mi gbé sínú ìsasùn, wá bá mi kó awọ líìlì tó lórí tó pé dáadáa, wá bá mi kó 21 lè lórí. Bẹ́ẹ̀ náà wá bá mi wá ìpẹ́ òrẹ̀ 21 wá bá mi kó lè lórí. Tó bá mi kó lórí tán, wá bá mi wá orí igun ẹyọkan, orí àkàlà ẹyọkan, orí àgbègbò ẹyọkan, bá mi kó mẹ́tẹ̀ẹ̀ta lè lórí. Bẹ́ẹ̀ wàá bá mi fi àtàrí sí, wàá bá mi jó. Tó bá jó iṣẹ́ yìí tán, báwo la ṣe ń lo iṣẹ́ yìí? A lè fi ẹ̀kọ́, tó bá jeléwé, tó bá jo ní nylon, a lè fi lo iṣẹ́ yìí. Bákan náà la lè fomi tútù lásán, la lè fi lò ó. Bákan náà la lè fi ọtí, la lè fi lò ó. Àmọ́ ìwọ tó bá jẹ́ wípé ẹ̀kọ́ ló fẹ́ fi lo iṣẹ́ Osole yìí, ọmọ orí igbá tí ò kí ń rí ìdíjókòó yẹn, òun ni wà á fi fọ́ ẹ̀kọ́ yẹn mu. Ẹ jọ bá mi gbọ́ àlàyé dáadáa. Tó bá jẹ́ wípé ẹ̀kọ́ ló fẹ́ fi fọ́ mu, má fi ike fọ́ mu o, ọmọ orí igbá òun ni wà á fi fọ́ mu. Ọlọ́run kò jẹ́ kó bá ẹnìkankan wa lára mu. 081-36-38-2299 òun náà ni nọ́mbà mi kò yí padà. Àwọn èèyàn tí wọ́n ń pè tó ń dúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Oníkáàdì ni, olówó ni, dọ́kítọ̀ ẹ ti gbà mí lẹ̀ lórí eléyẹ̀ ṣe gbà ìṣàwó. Àwa náà kọ́, Ọlọ́run ọba òun ló ṣe bẹ́ẹ̀. Ọba tó dẹ̀ ṣe wá bẹ́ẹ̀ tó ṣẹ̀yìn náà ní dáadáa fáwa náà láti lè máa dúpẹ́. Ọlọ́run kó má yọ ọpẹ́ kúrò nínú ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ ṣe gan, Ọlọ́run á jẹ́ kó máa bá wa lára mu.